nígbà táwa ìka ilé méjì mẹ́ta gbọ́dọ̀ ka ilé alágbà òkè gẹ́gẹ́ bí agboolé tó ṣe mú yangàn nílùú Ọ̀yán. Ọ̀kan pàtàkì ní ilé alágbà òkè Ọ̀yán ní ìlú Ọ̀yán, kò sì ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. Nínú ìtẹ̀síwájú ìlú Ọ̀yán, ilé alágbà òkè kò sí fi ọwọ́ rọ́ sẹ́yìn. Àrán Ọ̀rìn ni àwọn baba ńlá wa ní àti kó dé ìlú Ọ̀yán. Ilé alágbà òkè ó yàtọ̀ sí ilé alágbà ìsàlẹ̀ nítorí wípé àrán Ọ̀rìn wọn ni bàbá tiwa ti ṣẹ̀ wá. Ilé alágbà ìsàlẹ̀ Ìkòyí làwọn ti ṣẹ̀ wá, jagunjagun ni wọ́n. Àwọn baba ńlá wa ọmọ ọba ni wọ́n. Ọmọ ọba wa ni wá ní àrán Ọ̀rìn. Bẹ́ẹ̀ lórí kì í ti jáde pé Ọ̀yá sì ń bí ọmọ Ayọ̀sẹ̀san Àrẹ̀mú Ọ̀mú Ọ̀jẹ́níyì. Alágbà Mẹ́nígbọ́n ṣe láwo. Ilé ọjà Àrẹ̀mú ń bẹ ní Ìkàngún Òpópó. Ilé ọkọ̀ Fáfúnkẹ́ ló fara pẹ́lẹ́ ọba. Olójòwú ènìyàn, onítara ayé, onítọ̀run pẹ̀lú ọkọ̀ Fáfúnkẹ́ afẹ́gúngún jowó ara wọn. Ijó níwájú, ìjà lẹ́yìn, ó jí láàwúrọ̀ sí bí egúngún, ó gborí ẹṣin ké sí wọn. Àrán kì í ṣòrìṣà, aṣọ ni bàbá wa fi borí. Ọ̀fẹ́ mi ò fẹ́ lẹ́lẹ́, ọ̀fẹ́ lẹ́lẹ́dẹ̀ rìn nílé Ládéjọbí. Mo níyọ̀ ńlé mo jà tẹ́sùn, mo lépo ńlé mo jẹ láni funfun ní funfun. Ńlé ọmọ olóde òkúta ọmọ abọ̀kì bọ̀rọ̀ nísàn. Èmi lọmọ bó nísàn ò sán, bó nísàn ò sán, oníkọ̀ọ̀kan ò kọ, bó níkọ̀ọ̀kan ò kọ, oníròkun òro, bó níròkun òro, onígbìnkan ògbìn, bó nígbìnkan ògbìn, oníwùkan òwù, bó níwùkan òwù, oníran ò ní rán, bẹ́ẹ̀ níran ò bá rán kí legún fẹ́ gbé bọrí Ládéjọbí ọmọ abẹ́rẹ́ títà sọ́ọ̀sì. Ọmọ kótó, ọmọ kòtó, ọmọ àgbàrá sójú ọ̀nà kótómù Ládéjọbí ẹjẹ́ àtọ́nà bàbá wa ṣe, ọmọ ẹja tí ń ṣe kúpẹ́ mú. Orúkọ mi ni Olóyè Ṣítù Múkáílà Abíọ́dún Alágbà ti ìlú Ọ̀yán. Èmi ni Emmanuel Ewédé, baálé ilé alágbà òkè Ọ̀yán. Orúkọ mi ni Mariama Azeez Múkẹ́lọ́sọ̀. Orúkọ mi ni Òrìṣàtóyè Fatai Ọlátayọ̀, ọmọ ibi ilé alágbà òkè Ọ̀yán. Ilé alágbà jẹ́ ilé kan pàtàkì gbòógì ní ìlú Ọ̀yán tó jẹ́ pé tí à ń bá ń ka ilé, nígbà táwa ìka ilé méjì mẹ́ta gbọ́dọ̀ ka ilé alágbà òkè gẹ́gẹ́ bí agboolé tó ṣe mú yangàn nílùú Ọ̀yán. Ọ̀kan pàtàkì ní ilé alágbà òkè Ọ̀yán ní ìlú Ọ̀yán, kò sì ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. Nínú ìtẹ̀síwájú ìlú Ọ̀yán, ilé alágbà òkè kò sí fi ọwọ́ rọ́ sẹ́yìn. Àrán Ọ̀rìn ni àwọn baba ńlá wa ní àti kó dé ìlú Ọ̀yán. Ọmọ ọba wa ni wá ní àrán Ọ̀rìn. Àmọ́ gbogbo wa náà la mọ̀ gẹ́gẹ́ bí àṣà Yorùbá tí ẹ̀gbọ́n àti àbúrò tí wọ́n bá ń fa ọ̀rọ̀ ọba tọ́lọ́run bá kádàrá wípé ọwọ́ ẹ̀gbọ́n ló já sí, àbúrò gbọ́dọ̀ fi ìlú lẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀. Bó sì jẹ́ ọwọ́ àbúrò ló já mọ́, ẹ̀gbọ́n gbọ́dọ̀ fi ìlú lẹ̀ fún àbúrò gẹ́gẹ́ bí ìṣàn bàbá wa láti lè wá. Ìdí nìyí tó mú wa dé ìlú Ọ̀yán. Ọmọ tí a jẹ́ ọmọ ilé alágbà Ọ̀yán tí a wà nídàálẹ̀ kí ọ dákun kí ọmọ gbàgbé ìlú bàbá wọn. Ọlọ́run Olódùmarè yóò sì máa ràn wọ́n lọ́wọ́. Ọlọ́ọ̀dẹ orí ṣe, ọlọ́ọ̀dẹ okòrè wálé àti àlàáfíà kí ọmọ gbàgbé Ọ̀yán o. Mo gba ẹ̀yin ọmọ ilé alágbà ní ìyànjú ní àti máa wá ilé. Ọlọ́run ó dà lé yín lọ́wọ́, Ọlọ́run ó ràn gbogbo yín lọ́wọ́. Gbogbo ìlú tí kálukú yín bá ń gbé, Ọlọ́run ó dà lé yín lọ́wọ́. Olúwa ó jẹ́ ẹ máa rí ṣe, ẹ mókè àtọmọdé àtàgbà, ẹ mókè lágbára Ọlọ́run. Mo ń lo àsìkò yìí láti fi rán wa létí gbogbo àwọn ọmọ ilé alágbà pátá tá à ń bẹ nílé àti lẹ́yìn odi, gẹ́gẹ́ bí a ti máa ń ṣe ní ọdọọdún, ìpàdé ọdọọdún tá a máa ń ṣe ní ọjọ́ 26 tó jẹ́ 26 December every December. Ẹ dákun má gbàgbé, à ń retí yín. Ìpàdé jẹ́ ìpàdé tá a máa ń ráàyè finúkonú, tá a máa ń fikùn lukùn láti bí ilé wa ó ṣe dáa
bí ilé wa ò ṣe ga bá àṣẹ ní rẹ̀yìn ẹ dákẹ́ jẹ́ ká fi sọ́kàn Ọlọ́run gbàdúrà wa ilé wa ò ní rẹ̀yìn o. ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ilé alágbà ó dọwọ́ gbogbo wa o. ẹ dákun ẹ má gbàgbé ilé, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nítòsí àti méjèèjì ẹ dákun ẹ má gbàgbé ilé Lábọ̀símẹ́kọ. ilé wa yóò máa tẹ̀síwájú, ọlá wa tó ń rewájú kò ní lọ sẹ́yìn o. gbogbo yín lè rí i ṣe, ọmọ èké ni, àgbà ni, kékeré yín ni, ọkùnrin ni, obìnrin ni, Ọlọ́run ó dà lé yín lọ́wọ́. gbogbo ọmọ Alágbà bẹ̀ látòrí bàbá wa Baálé Ọlọ́run jẹ́ ká rẹ̀mí wọn lò pẹ́ o. olóyè wa Alágbà Alhaji Mikael Shittu Ọlọ́run jẹ́ ká rẹ̀mí wọn lò pẹ́ o. Ọlọ́run kó bá dúró tì wọ́n o. wọ́n wá bẹ̀ látòrí wọn tó kárí gbogbo ọmọ Alágbà ọkùnrin obìnrin ọmọdé àgbà tán wà nílé tán wà lóde tán wà lẹ́yìn odi Ọlọ́run kó máa ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run má jẹ́ àrùkù wọlé, má jẹ́ agbókù jáde o. aburú ní ògbà Ọlọ́run tó bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa o. ìṣọ́ Ọlọ́run ààbò rẹ̀ àkíyèsí rẹ̀ yóò wà pẹ̀lú Ọlọ́run ọba. mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa tí a wà nílé tí à ń jọ ń ṣètò ilé. ọba tó sílẹ̀kọ̀ dé kò ní fi lé bú wa o. a bẹ̀rẹ̀ látọ̀rí gbogbo bàbá àti àwọn tí wọ́n jẹ́ bọ̀dá fún mi àtàwọn tá a dé dérò àtàwọn tí mo jù lọ lágbára ògo Ọlọ́run ní fi lé bú wa o. bí wọ́n bá ń lọ bẹ́ẹ̀ bá bọ̀ wọ́n bá ti ń kóre dé orí ìdùnnú ń mọ̀ bá lọ́wọ́ àwa náà o. agboolé Alágbà kò ní bàjẹ́ o.